kórí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ nígbà tí iṣẹ́ ogun tó mọ́túndé náà rí àbẹ̀fẹ́ ọ̀kẹ́ ọláyímíkà gamugamu lójú awa bínú ẹni ìmọ̀ fún gbogbo òṣìkàlù ìpínlẹ̀ mo dé baba gbogbo aṣọ pàpín dé balẹ̀ fìlà ìlàsà àròkò ní ti borí ọbẹ̀ nínú àwọ̀ ọ̀kẹ́ yọ dé baba ẹlẹ́gbẹ́ ẹyẹ tó wu ní olúfàdé baba àwọn ohun fàyàfà gbẹngbẹlẹkù mo dé ọmọ oníyà mẹta kan méje kan àtọkànlélógún kan ọmọ òpépé níyì ọmọ àtúbọ sóru ọmọ ọrọ gbọdọ níyùn ẹni tí bá mú mi ó mọwulẹ bínú mi olúbúfọ ọlẹran nú yájú kedere o. ìyá àbẹ̀fẹ́ adé ọmọ a lójú ìyá ọmọ lójú baba a lójú ẹbí lójú ọ̀rẹ́ èyí lójú olólùfẹ́ tó fẹ́ lé lójú ará àdúgbò lójú ẹni wọ́n jọ ń wura wọn lójú alájọgbé kílẹ̀ yìí lójú ará ìgbára àti rògbòrò iṣu òdúrà ń làbẹ̀fẹ́ lójú anárànú ọ̀pọ̀lọ́ mi lé fùrù kọkọ lójú ẹlẹ́gùsí fọ̀ nọ́tì ni kò gbọ́dọ̀ dín láta ariwo ńlá ju tuntun ń pa á di lọ́wọ́ tí ń pé bẹ́ẹ̀ sì ni ọmọ ṣe lọ kò sí ń tẹ́ ìṣe wọ́n máa ń bàtàlíọ̀n katapila bọ́ọ̀ ìtọ́kadà kan ò gbọ́dọ̀ pè lẹ́jọ́ forí gbárí bó bá dán òrírun jẹ́gẹ́ ní òsíkọ́tò bá pata forí sọ ẹyin ọ̀ràn ẹyin forí sọ pata ọ̀ràn ọmọ ìlú àìmọ̀rẹ̀ ni mí ọmọ lójú olódùmarè ni mo ṣe o kókókó làágbógun fún wọn tán tún dí agbáragada òkúta ara òkè balẹ̀ bú gbà ẹ bá ń wepo àní kókókó làágbógun gbọngbọngbọn làábórí olóde adébóyè àbẹ̀fẹ́ ọ̀sán mi pọn ganrin ganrin bá ńlasán ni kò ṣe é kájẹ mọkàn tàrí gbọngbọngbọn lọ́la ọlọ́run ni bí òòrùn ò ṣe é gùn lákàsọ bí wọn bá ń ta títù náà ni ó mọ tu ńgbà tí iṣẹ́ ogun simple arithmetic ni 1+1=1 2+2=2 simple arithmetic ni ó jẹ ọlọ́run ní ń bẹ kò sí mi gbogbo ayé ní kọ̀wé sí mi pé ìtàn itú bàbá àta lókù táwọn fẹ́ gbọ́ kó tó kan ti làí sí abéṣùpínlẹ̀ kò sì burú bẹ́ẹ̀ náà ní òrì lógbo ọlọ́run ni o torí òyìnbó ti sọ̀rọ̀ wọ́n pòwe wọ́n ní ẹjẹ́ monious hilarity of a sada sciatica melony is mutilously either by law or by act deletriate fatally into a crabonious crability if a momentum of a fubani is attached traniously before a gada sciatic genta is crammed with a miscellaneous agility but it is rather advisable that the momentum therapy of the suetocious aglinity is suitably flemorated to the nonentia sincinity ìyẹn ni pé ẹni tó bá mọ yìí wúrà òun náà là á tà á fún mo dé mo fẹ́ tà fún yín báyìí owó dà. kọ́pọ̀ ò ṣe àtẹwọ́ lọ gbà. itú bàbá àtàjẹ nìkan tí ò gbà pò ní jàngbọ̀n ó ní gbogbo ohun tí ń bá gbélé ayé yìí ṣe mo fi jàná bí kán ní ọlọ́run ò dẹ̀ ní póhùn mọ́ ń pa ẹ̀ ewé lásán ò lè bọ́ lórí igi kọ́ lọ́hún má mọ̀. bàbá náà láwọn sàábé tiẹ̀ náà kò dẹ̀ sírúfẹ́ voice tí ò sí lẹ́nu wọn tán itú kọ́lé síbì kan ó rẹ́ǹtì ilé síbòmíì bóyá nítorí ọjọ́ kan jàngbọ̀n bóyá nítorí ijọ́ kan àdọ́gbọ́n sí. bàbá fìdàn èmi náà láyé ìgbà mọ̀ ń wálé tí mo délé rẹ̀ tí mọ̀ pé bẹ́ẹ̀ ni èmi bá débẹ̀ mo bá sálámọ̀ kàkà kó sọ pé ọlọ́run ló ní o mo ní ẹ̀gá fara o ní itú ló ní o láti bó mo ní mò ń wálé ni sá ókè náà rúùmù mélòó yìí méjì sá rúmà ń palọ̀ wàá san ₦40 fún rúùmù aṣọ ₦100 fún pálọ̀ mi ó tóbi mo ló jẹ́ ₦140 sá èèyàn ọlọ́run ti ẹ̀ lẹ́yìn torí gbogbo bí mo ti dé ₦250-350 ni à ń wí bàbá ní so ₦10 fún kíṣìnì o tó láṣọ tí wà máa sá mo ní mo máa mú lásọ ₦5 fún yẹn owó oorun mo gbà lọ́wọ́ ẹ̀mí ò gbowó wáyà o tó máa ń yàgbẹ́ mo máa ń yàgbẹ́ sá ₦30 lówó yàgbẹ́ lóṣù nílé mi wà á máa wẹ bí mo ṣe ń wẹ yìí o mo ní bẹ́ẹ̀ ni sá ó hàn ₦50 lówó máa wẹ máa yán kankan lójú abínú ẹni ó jẹ́ lo papọ̀ lóṣù mo ló jẹ́ ₦235 sá bí ₦15 yóò kù sí owó kó lè má kẹrù ẹ
lo ma se ru le di wa le ru le o je lo losu mo lo je 250 sir times 2 nko owo osu ile meji to fe gba mo lo je 500 owo osu mefa nko o je 3000 sir unda ko wa mo ni mi mura lowo sir mo kan si n wa le ni mi ro pole easy bayi o ya were ni o n wa le o mo wo lowo o fe fo ogun gba le lowo mi ni yan ba wa ko en ba yen tan ba gbowo nko wa bi sa baba mo ni ezisa 700 naira lo wa nbi mo fe fi ra 700 beni sa o ya ko wa be o ti gba le na ni yen fi yo ku le ma ko bo ni kila baba mo bo bo inu gbo meta ko na to adun ikowo ki lo ruko e oni gbenga ni sa gbenga beni sa handsome boy beautiful face mo ti e like e mi o mo die mi o ni ma pe ngbenga lasan mo in kuku fun e loye loju ese eni gbenga laye to ba de ba e je oruko yen were lo nse iwo nikan mo fun o mo su e da laye lato ni lo wa ma je ma ja laye mi gbengulo yi ni mo pe alaye gbengulo sa so like e beni sa o te lohun beni sa o dudu nu e ara sa o dun menu beni sa ma je lo lo ba koju sa won boys e eyin omo iriwo baba baba balagba e pariwo bo boys in leti kai ori bo o lo di alaye gbengulo alaye gbengulo baba ba wole jade lo ba gbe kini on le mi lowo alaye mi gbengulo sa gba ki lo ngo lowo eyen egun ni sa egun ki lo jo o ri bi egun agbonrin sa o de ni e egun eyan lo nwo ye ki lo wa nu e o da bi omi gbure sa da je mo ba da je ehn o da be iwo na ti da ko ni niyan o ya bere si ma bu won ko si nti won a fi e se mo ni awon wo sa ma bo nta awon olose adugbo to ma nfi mi se eye ni so tan o eyin olose adugbo eyin iya ofo eyin iya sofo eyin aronipin te n fe nu lole kiri pe mi o le re eyan gidi ba mi gbe aye iya yin o ni da o mo ri abi mi o ri ewe gbe mi o alaye mi gbe ngulo ti de o a ma ba mi gbe lense eyin o alaye mi gbe ngulo sa e n fa yi ka le han e emi mu nile ebe yen ko ro ko ma gba bọọlu nbe ki lo n wo nle yi pako ni sa ni won fi bo laarin yen abo ni sa oya ta abo yen ni pakin ri e n ba ta n pa salanga ni yen ma gbogbo sibe to ba fe se toilet ma si tan o ta ba re ni to se wa ta fe ye pako fun la to ma si tan o njo wo lo po n ko bo yi mo ni next week alagbara olohun oya ma ma ri ti e ile atura fori fogo sa baba alaye mi gbengulo ni gbo meta si nkan alejo eniyan o dabo mo lo dabo sa emi mi kan ni se mo ti doko dele dani mo bayi emi mi keji alagidi ni o doko dele dani mo ma ko bo bo se dose keji atemi ati yawo mi atomo kan akode ati to gbogbo le remuremu a be ni body nle won o de tilekun kankan asa wa ni fun bi 2 days ki tu baba ta o to de bo se de emi lori iya ya to me lo ra nkan obe loja inu mi sa ndo ni pe ile 700 fosu mefa olohun mo ku se re o asori oyinbo pe ngba ti won soro ti won powe ka won french na o to bula oyinbo ni hallucination of a gluttonical jellyism is tantamatically and sporadically nothing but a stranous actinic that manipulates a shadow theme of a labenica huranta in a state of agliferous wallony. French now wa sotien. Ani keske vous allez nous moi? Je m'appelle au travail. De s'en va le jale, pourquoi vous allez mon ver le jale? Et yanni kwe bougoun tinda, on koni oura. Lo jiji ni ma bae ba dede kwe mi. Ah, oh lo ye toutou, ça. Oloye tuntun alaye mi gbengulo sa o ti kode mo ti kode sa awa o si nle kaluku ti ba se lo emi gba bi kan lo mu ra won boys na lo fa jogbon lori ile client wa kan mo ni wa wa o alaye mi gbengulo sa
awon question kan wa ti mo gbagbe lati se interview re fun e o se o ki binu ah mi n binu sir eh oro bo ti e ma bi wa ba mi nbe anyway se o ki ja ah mi o ki nja sir eh ofefe ti e ma ja wa ba mi nbe se o ki gun yan ni go bi ja ba de o ami on gungun sir bo lo ma gun wa ba mi nbe so ki folopa mu yan bi two fighting ba waye mi o folopa mu eh kelebe ma folopa mu yan e ajo ba mi nbe anyway so ti mari ah mo ti mari sa ah e de o omo nko so ti bi mo o ah mo ti bi mo sa ah nte mi o se fe ma nse yin yoruba lore ni yo anyway so me o ki ma nke ah eske so omode o le se ko ma pariwo o wo ke omo wo nu se roju aye nte mi o se fe ma nsore feyin eyan dudu leleyi o mo fun e loye o san kobo o mo gbe le 3000 fun N700 ariwo omo lo fe fi san ah bo mo kan ba lo fariwo di mi lowo labe temi ti nba ngbagbo mi lowo ma ye pako fo omo na o kilo je pako sa salanga ti mo fi eyan ni o tori e la o se kan mo le pa o eni o ba ti se wa la ma ye pako yen fun ko bo sohun so ti mo pe kini sa pe gberun joku lo eh won le mo orun gbe lo ma borun e mole ko le ro dada ko to ko wa bi o ah mo ni bet baba mo ti kode tan already ke to salaye iya ya tomo gan won lo soja le se ba won eh alaye mu gbe ngulo sa well o se je niyan bi yawo mi se de atomo eh mo ni eh my dear gbe omo e e pada sile boda mi ai rile be ba don e wa won ko eru pada die die ngba temi ba lo 700 mi tan won jo yin yawo mi ni beton dia kilode omo ni eh bi omo yin bi omo yin ma lo mama explain ma gbo mo lo na to ntekun e bi baba se ji ni jo keji lo ba bere si cry awon boy se ti wa larand be ba gbe aga si waju ta alaye mi gbe ngulo sa a bo ka gba fefe aro sara mo ni mo ma da pe o to ibo olorun ibo olorun ibo olorun ko si n to kan mi pelu ba eyan eyan kan ba se wi lodo emi tu baba ata wiri a se ya eni emi tu baba ata ja mo laya bi epe oko rafa epe oyinbo o ma ja lojo eni a le mu ta raja gbula si to wonder fu alaja gbula o se so fun o ko fo ti gbowo re to gbogbo si lenu so se lo tepo e mo be akoni ada akoni igo ina njo giri osa eni aye nko minu e ti o ko minu iya won eni ko mo o so ara e fe n to lohun o mo eni mo oko o n funra e wa yen kiri ko ko ku ko ko wahala o ni bi o ba le la n bo kunrin ogun baba lawo oju oju ba lowo fa onisegun ba won ba ji won a se tosan awon onigbagbo yen n fi ba ti won fọlọhun emi naa ji loni o igba mi mo gbe fọlọhun first mo wa gbogun igbo mi lẹẹkeji o waabi waabi ah waabi sa ayi eya o ni da o n ka mi loni ah ara baba mi o to bẹ sa mo se gbọ ni sa okay next time ibeere ni waabi ki n sorukọ waabi mi o bi baba mi aye adapa la gbogbo mi fun mi abonji aro oti to je laughter 7 sufi baba ajani di wicked boy mi o jina alagba memento mo nje baba mi salake yes sir tiger present baba ibembe ologun egbon ori fogbo ah alagba mo wa nbi ori ile ti mo ni e lolana eja n ba kan o man olowo gbo to shit awon client wa yen baba o ko awon boys were kan wa se awon na wa yo owo oja una ma baba won a sasise owo ton gba be pelu ogun olohun father bo ti eje merin pere e le dori ile yen laaro ke ma ra pa he ah tiger ipa wo ni wo ko baba agba afa to n ba won kewu ni mo face owo kan ti mo gbe utiti mi soke bayi ki si eti e bole owo mi yen o wale baba ilode o tojutu mi baba mi bi n se fe lo ipa bayi afi bafo
ora ora baba ologun ma ni eke eyin nigeria tun gbede wewe ni to npe ra ila fa ti o fara bale fun utc awon omo mi aye re oni da meme nto nko kini wo se o baba mi agba woli ti mo mi no je kin lo mu baba ilode o se ri wa lo kan o kan pa na be lati o ton lo ba tule sultane n fe lo bayi leyin e loju orun ni baba la sportman mi moto le le ba pelu acceleration to n gbe lo baba ibembe nko mo ya temi se wori se a se ti o si fo lohun egbon baba la o ti won gbe bo o ti gbe bo le jeje o fe du adie ko ta je sile mo bara gabu e oni o ma wule ta je le n pa go lori e bayi idi e ni mo face shu baba doctor meji la o le ran di e yen mo ba fi ebo yen mo ba fi gbe je ti n gbe kale bayi awon iya mi osoronga won gba ni lowo kan ituni aye adafo oju oni ti kankan nu yin awon wo lo se operation fa awon apata eni mo le ri a everybody ni baba oya mo dash yin bonus e la mu gbo meta meta e gbe gogogoro kan si labe bed ni e fi sin song oni baba baba mi mo blessing baba agba happy birthday baba mi long life and prosperity ani baba kan baba ara to mo yi omo baba ni won mo lopa wa ni baba ni won mo lopa wa en to ye ko ma dabu baralu o tun fowo o tori owo nfi aje innocent iru yen lo nba won lopa loruko je ini kila wa nwo baba mo gba lese kan gba bayi eyin meta meteta ni da o ni sai wo filai de ri to jabo ngba to mere filai oga patapata ti eni officer ni baba mi o ye fi filai ya photo nide yin e fi ya photo ke ma so fa won yan pe so lopa ri e ba ya photo tan ke fi yen ko sara ogiri ilawa di merin ta sisi owo wa ma roke o ase baba itu baba alaye mu gbe ngulo mo ni yesa abe yi ta won mo se yi o da mo ni oni mini be la dede gbo eyi pada nitori ijoba olorun ku si dede iwo ika iwo olowo iwo were adugbo lo ba si do laarin titi lo gangan ile itu baba ta gangan iwa mugbo yi pada ituni wa woli won di eni baba en were adugbo woli won ti e awon woli gidi nbe nke tu jeje won o to mi o to won wa n pariwo lakata mi laaro kutukutu eru mi o ba eni evangelist ni kini n to n fe ba mi leru eru ko sinu okan mi tori jehovah nbe laye eru ko aye oni da pelu orin to ko yen mo ro po mo bible ni o ya ka iwe owe bibeli owo eyen ori 28 ese 14 iyen ba si lo baka ibukun ni fun eni ti o nberu nigba gbogbo sugbon eni ti o si aya re le yo subu sinu ibi o de ti subu sinu ibi memento sa baba gbagba saarin titi tiger baba okun ti mo n wo lookan yen so fawon onile yen po sorry ri aso won jule wa fi de were maga ibe nbe egbon gbogbo meji si lenu o selo tepu e mo be sufi sa ona si gbogbo mejeji aja ni baba ma gba n pa ko de ma fowo di mu le kokan nigba ti n fenu mi igbo lo n fa yen ka to ri iseju mewa agbe bini si ri esoke bi mo to ba gbadanu so pe were iya eni lọjọ kan ni dankazi munde lati lọrin jare adenirègun wa latẹgba dele odule wa lati ibadan ati gboyega lawal ki lo de won lawon fe se fiimu kan po awon si n wale olowo tawon le lo ladugbo won bee lariwo won ba ta si itu baba leti itu ni alaye mi gbe ngulo sa awon wo lalariwo se won fe gbale ni mo ba nira sa mo ba ise wo leyin se won ni tiata ni sa ki lo n je siata ele nu television ati video mo ma n like awon ere yin yen n ba salaye n tawon yen ba wa oke e ka lo bi won se dele kan to fine eyin aburo mi o ni siata won ni sa ẹni tó jókòó lónílé ẹni tó nílé ló jókòó yẹn mo fẹ́ wí bẹ̀ẹ̀ta ò kì í jọ sọ̀rọ̀ ṣùgbọ́n ilé ní iṣẹ́ láìkí ẹ̀ wọ́n láwọn láìkí ẹ̀ sá àwọn asbestos kánú kọ́rìdọ̀ rẹ̀ nǹkan ṣé ò lè fọ́ ó lè fọ́ ṣáà á tó mélòó tó máa fọ́
ato meje sa ta ba bele re okay efo se oni se rede bi pe television ni eleni fo danu ah o possible sa se yen sa se awon ole ni but e ko ruko oni to won e dupe pe thank you fe ni te ba nkan e je a ma ko ruko won si bi caption okay efo egbon ara mi se olonu ru mu la sa ru man pa lo ti ti to sa okay se oni di owo lati fi se actor ta ba ri sa to re ni to ni le yen o gbodo lowo lowo according to the storyline e ka lo egbon e ma binu pa o kin jo soro e ba won aburo mi onisiata e withdraw 20,000 o be fi se actor o aburo mi onisiata sa e gbowo nle time wu le pe n boy 4 minutes sa ni ro le ola be ni sa okay e ba di te ba de ba lekun titi e so pa si e jadanu egbon ara mi ngbodijo kan mo ba ka yede kari so o lenu jo meta yi ni baba ni alaye ngbe ngulo kilode to kajo mo ni mo broke ni sa o ri se mc e gba money mo ri o ke wi ode money mo ke sa won li e radio ni se bi mo si ngba program enjerin abijo wo iyan ni mo fe dance baba ji sakan ba yo npe ni bi o baba utu eh omo mi ni di oye ni mo mu abe ke n ba mi train re oye paro mo baba yi tu se mi lo pe loruko e ma binu bo an se daruko yin ko mi le ni okay wa bi sa baba pe gbaju fo mo ti en lo n paro yen a fi po ajale baba tete mura si mo se gba omo loju to ko ibiribi ah baba ja ni eh utu baba itunu bo ba dijo merin oni o wa gbase se o ti ye be yen baba lo ti ye un ngbo dijo merin lo to o omo wa gba ise re o wa mo me lo to amo jo kefa lo tun ya ide eh baba utu tadi tadi la we mo jo tandi tandi ni yo ya se be o se o tun paro ni ko je uro lo ba pa ibada ugbo ni o ti mi mu ugbo ogun niyan lo be o duro ti o sa iya ala ti lada lese ejiyan ogbe kan mi bi mi so nlo saleda yo nlo nsa oruburuku re ba aye omo je fun mi baba utu ah baba aye iya oni da ori ebu ibi je we fi olomo nparo ka tun ko akotan ko puro mo o tun binu kile yan wa fe fi te gbugbu eyin yo bayi lorun o baba utu mi omo ti mi mugbo eh na wa mugbo ki nparo abaye oni da ni ba mugbo ba pa yan aduro ti ni e de more olosi eh adeoye sa pe gbo si baba elenu ngba won ba de maga tan eyin e de maga were an ba de baba maga o ye se le tepu e mo be aye e oni da eni a se lore ti o mo yi baba se bi fun ko ye ko binu alaye ngbe ngulo sa mo ngbo jare ki lo mu o to po broke mo ni mo lo ta tete ni sa mo wa lose bi 20,000 ah were ni eni ni boy ni garage oke ni sa ah o de ni egba eni to je yen o ga ben sa ori e ndo soso exactly sa oju otun e yibo oju osi e tita ben sa ah e wa ben sa owo otun lo fi ndegbo ben ni ese o balance bayi o ta ti ba nigba jun 12 exactly sa iyen enu e ti baje tan gan te fi ta tete yan tan ku soro ben o la lamoran gidi karimu ni yen karimu lo lo nba ta tete computer o le jewo karimu lo ma je anyway oni lo ma beru ni eh wa la ba pe mi tu baba ta pe ko gba owo e wa ko pe o a ko fun e ba ja ba nsin a moju na alaye ngbe ngulo mo ife mo lo sa o ti to gba wo duro na about 20 minutes ago ah ogun iseju be ni sa ma wule lo mo a ti na tan a ti gbagbe iseju marun karimu fi n pari owo ajo ti an ko si lowo aye n ba na wo gan ni to ba dijo mi iwo na oni ta tete mo o je wole ko lo ma kegbe ode laipe ni baba se so kan imi na to fi ye mi pe eru iba epo tanu moto mi lasiko won gogo epo mo ba lo ba baba ni le epo e itu e ki wa gun lo bi email meta baba ni ah alaye mi gbe ngulo sa ohun epo abi beni sa wa ri po nti e kaka kile oku ile asa be la won operation sweep kan ba de wum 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 ta lo ni bi ituni emi ni o se o si wa te ko fun amen quick quick we are on an official assignment please quick quick
ituni epo gidi eleyi o to se de yi ki se to nbe nji oko je to run yen o but combination mejeji anok enji o baba pe kan ninu awon attendant e iwo gbe 50 liter keg kan wa ati os o wa ba awon sweep wi fa pe buruku nu moto won ku oga yes 35 liter yen ko epo to wa nbe assist eni lowo eni kan ju nin operation open your boot okay atoki ro yi to fa ti 35 liter yen sinu moto ka aya to duro yi emi baba nba wi mu la ba da gbo epo sinu oko bi oko bi ba ku baba so si mi leti alaye ngbe ngulo sa ready lati ja baba yo ki lapo lo ba lo si other gate ti won to si operation sweep e wa gba bi wole o won ti fi moto di gate o yen pa ku le free njo meta ta ba ti bere si tepo la yen ba drive wole yi tarata ni di pump itu aba ta ba ti gate mo won lo ba so ki sapo la yen ba nfa gbogbo eni to ti to si be en fa won ko boko move back clear well move back clear move back itu won titi lo ba mi ri lo ba npe awon attendant en kokan eh segun ba njo danku sa lati dudu sa Femi Davis sa eyin meteta e make sure wi pe iba josu meta won to gbe pode awon operation sweep yen ni e kokko te po fun won kan ju o e de gbowo mi fun mi mi o ta won mi o de lore o aba aye nikan ko lo ba mi sile epo baba konu moto mi alaye mi gbe ngulo sa move o jare omo eran ti baje ko mo de ti e o ma je ntodun mo ni se ko se po ni sa epo ke won di eni o si nlu ni meyan fe fe po sogun ko le rinu reserve wa mo ni be se won ni le wa de ni e se li temi won wa yen mo ba ti e wa rona jade ngeti ton o se po ti won a fi le wa play record ujin ni oro e ki ngbo side yoruba ronu mo fe mi o fe ti ku yen o yoruba e pin mo mo yoruba e pe ro mo a se ran wa lo kan ka le ja fa mo e to wa awon ba nbe lo si ko ni se kan so nu o ba e duro ni sa sa o de kan le kan mi jo ba le ri o de a ma sa le jo a ri mo e sa mo.